regulatory framework is of general importance for the following things. Where regulatory framework, importance. It is important for the following reasons. Number one, it ensures that practitioners are trained and qualified to provide safe and effective care. Kí gbogbo wa ká àwọn regulatory framework ká lè bá àwọn gbáradì. Tọ́lọ́ ń bá kọ́ tábà padà rí pé òkè regulatory framework náà nìyí ó ti di iṣẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa torí pé nǹkan afẹ́ fọwọ́ fà yìí sẹ́yìn pa fọwọ́ fà lápẹ́lẹ́ ìbáyìí nìsín nǹkan afẹ́ fọwọ́ fà yìí ní tí ó kọjá agbára ẹnì kọ̀ọ̀kan ni afẹ́ fa ìjọba sínú nǹkan ìsìn afẹ́ fa ìjọba torí nǹkan ń béèrè ló bóyá àmọ̀ àbá ìmọ̀ ìmọ̀ bóyá àmọ̀ afẹ́ fa ìjọba àbí kí n sọ pé afẹ́ fa ọwọ́ ìjọba sínú nǹkan ìsìn so ìkànnì tí máa ṣe ni pé yóò rí dájú pé àwa train dáadáa ó túmọ̀ sí pé nǹkan afẹ́ fọwọ́ fà yìí kọ́ gba ìmẹ́lẹ́ ẹ̀ ń bá yọ̀ lẹ́nu wa ó tètè sọ ká má dìde bẹ́ẹ̀ lọ́rùn ká máa ṣe bá àti ti lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká máa pọ̀ lọ́wọ́ bíá eléyìí tá a fẹ́ fọwọ́ fà yìí ọlọ́wọ́ bíá náà o ṣùgbọ́n yóò jà pass lọ́dọ̀ Ọlọ́run torí a fẹ́ yan àwọn ọlọ́pàá àwọn agbófinró fúnra wa lórí nǹkan ìṣe ìkànnù tí àwọn tó ti ṣe bẹ́ẹ̀ rí ìkànnù tí máa ṣe nìyí ẹlẹ́ẹ̀kejì it will prevent malpractice ọ̀rọ̀ kọ́sọ́ńgbó kò ní ṣe é ṣe mọ́ o tá a bá ti ní regulatory framework ọ̀rọ̀ kọ́sọ́ńgbó káàrin kágbà ń kọ̀rọ̀ kọ yá kò ní possible mọ́ o in prophetic medicine and ensures that practitioners adhere to the best practices and ethical standards. ara nǹkan tí ó mú bá wa nìyí ìmí it standardizes training and practice and so reduces variability and ensuring consistency. yóò di gbogbo wọn máa ṣe nǹkan kan náà pàápàá jùlọ yóò di gbogbo wọn máa ṣe bí ó ń ṣe ńlá ti ṣe nítorí pé tá a bá débi standard yẹn gbogbo wọn padà discover pé the best of standards that will never be comparable àdéhùn ọmọ ti ṣe sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wa bóyá by one way or another I find that I one thing tó bá jẹ́ pé a fẹ́ ṣe bó ń ṣe ńlá ti ṣe ń jò ní tá a bá ti wá fọwọ́ fà á àfọwọ́fà ká ń ṣe léè tó sì dáa yóò wá mú a lọ síbi pé a gbọ́dọ̀ mọ practice to the best of international standard. ìmí tí ó tún ṣe fún wa ni pé fáwọn táwọn rí it will protect public health by ensuring that practices and products are safe and effective. kò ní jẹ́ káwọn èèyàn máa jẹ májèlé látọ̀dọ̀ wa bá a ti ní product NAFDAC kọ́ máa regulate ẹ̀ lóòótọ́ yóò tún jẹ́ kó yóò look like kó fẹ́ nira díẹ̀ fún wa ṣùgbọ́n yóò jẹ́ ó tó rọrùn díẹ̀ fún wa sí ni. lẹ́yìn náà yóò address concerns about the efficacy and safety of practices and products. Then it will promote accountability among practitioners by ensuring that you are responsible for your actions. nígbà tá a bá ní regulatory framework tán ọlọ́pàá ọmọ mú àwọn ẹni tó bá ṣìṣe you will account látàyè ń bí àní déwájú ọlọ́run ká tó káwọ́ gbẹ̀yìn lẹ́yìn tí ọba ṣe dáadáa ọ̀rọ̀ pé àwọn patient kan wà sọ pé mo fọ̀ lọ́lọ́lọ́ irọ́ pẹ̀lú regulatory framework tá a bẹ̀rẹ̀ sí sọ yìí lè tá a dáwọ́lé yìí á bẹ̀rẹ̀ sí fara ọlọ́pàá lọ á mọ̀ sọ̀rọ̀ litigation pé àwọn òun àtọ̀rọ̀ pé ìjàmọ̀ ò ní ṣiṣẹ́ o ṣe fún látàrí pé o fún ní ìjàmọ̀ tí ọ̀yẹ́ kò fọ́yá ẹ̀wọ̀n oṣù mẹ́fà ara tí ó ṣe fún àníyí o lẹ́yìn náà lè tó sì dáa it will make us to meet international standards and best practices. àwọn àdínì tí a gbọ́dọ̀ fi sojú kòkòrò lóòótọ́ ká ní regulatory framework. in our own case àwọn nǹkan kan wà hard mọ́ mo ní in our own case above reasons must be germane in addition to the following specific reasons. lọ́dọ̀ wa it will facilitate integration of prophetic medicine with conventional health care as we promote comprehensive health care. nígbà táwọn fà á lẹ́sẹ̀ báyìí tọ́lọ̀ máa ní kí ìjọba gbọ́ dáadáa ìjọba padà sọ pé okay conventional practice orthodox practice nìyí prophetic medicine ìkan nínú àwọn complementary and alternative medicine nìyí méjèèjì ó wà máa ṣiṣẹ́ papọ̀ kí àwọn patients wa kó lè ní comprehensive health. another thing tí ó tún ṣe fún wa personally ni pé
it will provide clarity and consistency in the regulation of prophetic medicine so as to reduce confusion and ambiguity. Àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní òye ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kábẹ̀rẹ̀ láti di àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n gbọ́ náà ń gbọ́ tí wọ́n mọ̀ pa nàbì lànàbì. Tọ́wọ́ pé tá a bá sọ pé sọ̀lú àlálẹ́bí kẹrìm níwájú wọn wọ́n ní sallallahu alayhi wa sallam wọ́n sì sọ tọkàntọkàn lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àǹsí lọ́wọ́lọ́wọ́ ẹ̀dá wádìíwájú wọn mọ̀ sọ pé kí ló dé àwọn afá àtúndé o. Wọ́n ní tábà tún dé orí kíní kàpọ̀ pé ó sẹ́ná lọ́sọ̀ kódà wọ́n lè máa bá àjíyàn kúndé òlànàbì sọ. Tọ́lọ̀ ń bá wa ṣe tá a bá wá ní regulatory framework gbogbo eléyìí ni ò ní sí mbẹ̀ mọ́. Ó túmọ̀ sí pé regulatory framework yóò ran àwa náà lọ́wọ́ àwọn èèyàn ní bí á lèrè kí wọ́n tó gbàǹtà àbámu wa kọ́lọ̀nkọ́lá kó mọ́sá ìṣe rọrùn fún wa. Láti bí yìí bóyá briefly ẹ jẹ́ kí n fún kí ni benefits mo mọ̀ pé gbogbo wa náà láàmọ̀ kí láǹfààní pàápàá jùlọ tá àti ẹ̀ ti ń ṣe àmọ́ kí láǹfààní prophetic medicine kí láǹfààní tá a bá ní regulatory framework pẹ̀lú èyí tí mo sọ pé à ń fọwọ́ fà yìí mo mọ̀ pé àmọ́ ronú kí láǹfààní tá a ní tá a bá ní regulatory framework kọ́lọ̀kọ́lá kó mọ́sá ìṣe rọrùn fún wa. Now tí ó bá wá ká bá wá bá débi pé a ní ìjọ àbí ìgbìmọ̀ láàrin wa tí wọ́n mọ̀ sọ̀rọ̀ bó láti fẹ́ ṣe regulatory framework mo wá kọ́ sí bíbáyìí pé what should be our goals talking of regulatory framework formulating a regulatory framework for prophetic medicine training and practice kí ni ẹ̀kọ́ jẹ́ àfojúsùn wa. Number one, that we ensure safe and effective practice to promote public health and well-being. Nígbà tá a bá sọ pé àwọn ní regulatory framework àbí tá a bá ti ń rò pa fẹ́ ní ìtọ́ gbọ́dọ̀ aláwọ̀ tó gbọ́dọ̀ jẹ́ àfojúsùn wa àtàwọn táwọn ní ìgbìmọ̀ àti àwa tí wọ́n mọ̀ sí fún ni pé a fẹ́ ensure safe and effective practice. A fẹ́ kí gbogbo public àwọn èèyàn kan safe lọ́dọ̀ wa. A fẹ́ kí wọ́n ní ìlera tó péye látàrí pé wọ́n seek fún prophetic medicine. Eléyìí gbọ́dọ̀ wà lọ́kàn wa. Ẹlẹ́ẹ̀kejì, that we protect the health and safety of the public. Wọ́n gbọ́dọ̀ wà lọ́kàn wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ àfojúsùn wa pé prophetic medicine tá a ń seek for regulatory framework a fẹ́ kó jẹ́ wípé a lè protect àwọn èèyàn tí wọ́n mọ̀ jẹ́ patients wa ni. Ẹlẹ́ẹ̀kẹta, that we promote the quality and standards in training and practice so that the practitioners meet minimum requirements. Àwọn táwọn ọ̀nùgbẹ̀gbìmọ̀ tá a bá ń sọ̀rọ̀ practice àbí tá a bá ń sọ̀rọ̀ professionalism tá a bá sọ pé àwọn kan practitioners ni wọ́n a jẹ́ wípé wọ́n ti attain status méjì nígbà kan rí wọ́n ti wà trained ní ìsìn wọ́n ti wá ń practice. So the two words tó wà ní ẹ̀nà training and practice ń sọ pé a padà di professionals ni and it is a professional that is going to practice his profession and that is why we would always be called practitioners. Àti wá mọ̀ pa àti jẹ́ practitioners báyìí ó túbọ̀ sí gbogbo wa wà á review training irú training wo la ti ní mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yẹn ní training lóòótọ́ ṣùgbọ́n nítorí pé à ń sọ̀rọ̀ regulatory framework a fẹ́ gbé sọ́wọ́ ìjọba kálíbà wa recognize training ó mì péjọba ó regulate then practice ok àwọn wa mi àti ẹ̀tì di practitioners àti practice ó mì pé àwọn tá a jókòó yìí á sọ pé professionals ni wa tálágbédéwọ̀ ìjọba àbí ìgbà tá a bá ń ronú pé a fẹ́ ṣe bẹ́ẹ̀ ló ń sọ pé kí ni nǹkan tó gbọ́dọ̀ wà lọ́kàn wa. Now that we ensure accountability and adherence to the best practices by practitioners, that we promote transparency in the practice, that we promote collaboration and integration between prophetic medicine practitioners and conventional health workers, that we ensure regulatory compliance by the practitioners, and that we improve public trust in prophetic medicine. Àwọn nǹkan tí ìbá jẹ́ àfojúsùn wa nìyí nígbà tá a bá dé stage pé ó dáa bó la fẹ́ rèé tá a fi padà ní regulatory framework. ẹ̀dẹ́kùnrin méjì àgbàgbé pé ìní regulatory framework yìí nǹkan kan tí ó kọ́kọ́ ṣe fún wa primarily ni pé yóò jẹ́ ká ní local, national and international recognition. nǹkan kan tí ó kọ́kọ́ ṣe fún gbogbo wa nù. àwọn tá a jẹ́ practitioners bóyá kì í sọ pé tọ́lọ̀mbá ni ó ṣe é ṣe ń sọ pé mo kí n kó oríire nítorí pé gbogbo yín ẹ kẹ̀rí pé bára yín wájú ni tọ́lọ̀mbá ni kò ṣe é ṣe kọ́lọ̀nkọ́lọ̀ kò jẹ́ ṣe é ṣe torí pé
nǹkan tí a lè mórí bọ́ níbi pé bí àwọn ọ̀gá ti sọ́lẹ̀ kan gbogbo bí náà láti máa ní kwakiri lọ́dọ̀ ìjọba lọ́wọ́lọ́wọ́ tí àwa aníwọ̀jọ wà ní hall yìí ẹ dákun ẹ ṣàforíjì fún mi gbogbo èyí dájọ́ òkè pátá kwak ní mo rò pé mo wá foríjì lọ́dọ̀ yìí ẹ dákun tó lọ́rọ̀ ẹ má bìí sí mi o gbogbo yín pátá àbí kọ́lọ̀ mọ́jẹjọ wọ́n wọ̀dọ̀ wa dèkòdèkò owó mu wa gbogbo wa yẹ́nyẹ́ kwak ní a èmi náà ń ṣe ìpínlẹ̀ practice náà kankan tó a ti fẹ́ yí wọ́n wà dọ̀dọ̀ Dr. Pẹ́yẹmí ẹ dákun ẹ gbà mí o mo ti ní olú aláṣù sáádà o kọ̀nyẹ́jú o wọ́n wà ní ara kìsìlẹ̀ ìlú ẹ̀ka yóò lò ọ̀dẹ̀ ní odò yìí mọ́ gbogbo wa ní ẹ̀kọ́ pátá kwak ní alódò ìjọba ok tọ́lọ̀ bá wa ní àrí regulatory framework yìí yanjú our co kwak our the professionals are the practitioners that are recognized of note of good standing ok our di ẹni tí wọ́n máa kojú pé wá ó yà yín náà wá bóòlù ẹ̀ ti fẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ lera ibi tí àwa tí a dé yìí àwa lára wasabi kunal hawalina kọ́ àwa lára sabi kunal hawalina when we talk of prophetic medicine in Nigeria in actual fact tó wáyé pọ̀ àlà ọkọ̀ mójútó dáadáa tó wáyé pọ̀ àlà ọkọ̀ múra sí dáadáa àwa lára frontliners when they talk of complementary and alternative medicine ní Nigeria bí yìí fún di eléyìí mo fẹ́ gbà wá níyànjú dáadáa ẹ̀dá kan já mójútó pàápàá jùlọ formulating a regulatory framework torí pọ́jọ́ tí ń lọ establish regulatory frameworks kì í ṣe Nàìjíríà lálákọ̀ọ́kọ́ countries pọ̀ káàkiri tí wọ́n ti ní framework number one for regulating complementary and alternative medicine kódà láwọn ìlú tí a sọ pé wọ́n yìí ṣe Islamic countries wọ́n regulate prophetic medicine as one of the forms of complementary and alternative medicine US UK wọ́n ní law fún gbogbo ẹ̀ káwá sọ pé a bọ́ sí ìlú tó yẹ pé a sọ pé Islamic countries ni wọ́n Saudi Arabia wọ́n kúrò àwọn ní ministry ó túmọ̀ sí pé níta àwọn òpá àfẹ́ achieve yìí kì í ṣe pé yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó bá jẹ́ pé àwọn òpá àfẹ́ ṣe bẹ́ẹ̀ a lè yálò látara ní tí ń exist bóun ni wọ́n ti ń ṣe Saudi wọ́n ń ṣerú ẹ̀ ní India bóun ni wọ́n ti ń ṣe ní India wọ́n ń ṣerú ẹ̀ ní Bangladesh wọ́n ò tí mọ̀ sí dára bóun ni wọ́n ti ń ṣe ń bẹ̀ àtàwọn ìlú mi bámbámbám náà tó yẹ pé prophetic medicine is regulated the training and the practice so mi ò fẹ́ wulẹ̀ dwell much lórí established ones for complementary and alternative medicine and for prophetic medicine specifically so mo jump to aspect yẹn now ẹ jẹ́ kí n sáré lọ mo kọ́ síbẹ̀ pé mo ní what has so far been obtainable in Nigeria as skeletal for the desired regulatory framework nígbà tí ok eléyìí ò pọ̀ kí ni nǹkan tó ti wà ńlẹ̀ tó represent regulatory framework tí mo mọ̀ pé à ń desire tá a fẹ́ alákọ̀ọ́kọ́ tí màá fi tó wa létí ni pé ìjọba àpapọ̀ ní àìpẹ́ yìí 2022 specifically wọ́n fi approval sí program kan I mean an academic undergraduate program tí wọ́n pè ní bachelor of science in complementary and alternative medicine. fún di eléyìí àwọn iléèwé ti ní àǹfààní láti sọ pé àwọn fẹ́ train the training component ó mean pé there has been a skeletal framework a regulatory framework for the training component. fún àwa tí a bá wà nínú ìgbìmọ̀ tí ó ṣiṣẹ́ fún Islamic Prophetic Practitioners Association ẹ jẹ́ á mọ̀ pé fún training ìjọba ti ní framework tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ìjọba ní framework fún umbrella ni o fún complementary and alternative medicine ẹ rántí pé mo sọ níbẹ̀rẹ̀ pé prophetic medicine is a form out of about different forms of complementary and alternative medicine so ìjọba ti ní framework fẹ́lẹ̀ yẹn already kí a kà mọ̀ pé University of Lagos ṣé ẹ ti ń ṣe wọ́n ti ń ṣe ni àwọn àtàwọn the practitioners káwa lọ bẹ̀ eléyìí ò ní ó mú a ọbẹ̀rẹ̀ láti bẹ̀ ní ó mú a kó ní quack tí mo lájẹ́ báyìí àwọn universities wá ní agbára pẹ̀lú approval National Universities Commission wọ́n lè ṣe sub-degree programs universities tí National Universities Commission bá wá fún ní approval pé òkè ẹ̀yin ẹ fẹ́ ṣe complementary and alternative medicine àbí wọ́n wá lè ṣe degree yẹn wọ́n wá lè ṣe diploma courses wọ́n lè ṣe certificate courses
ó túmọ̀ sí pé kálọ̀rọ̀ training la fẹ́ sọ gbogbo wa tá a jókòó yìí kákan ìwòrán pé bó o láti key into the framework títí exist ni there has been a regulatory framework for training. ẹ dákun èrò pé mo ń sọ dáadáa o mo ní ó ti wà already regulatory framework fún training ti wà kéèyàn tó pèrè ní practitioner kò gbọ́dọ̀ mọ́ train o àwọn làwọn afẹ́ fọwọ́ fà á gbogbo tó bá ti jẹ́ ti ìjọba sẹ́ẹ̀mọ̀ pé it is formal it is official gbogbo ìtàn ṣe látijọ́ yìí tọ́sọ́ àdíntà àdá báyìí tọ́sọ́ àdíntà àpèrè àwọn báyìí it is absolutely unofficial. ajẹ́pẹ́ lára ìgbaniníyànjú mi ni pé gbogbo yín ẹ dákun ẹ má jà jọ pẹ́ mọ́ ẹ lọ wà certified ẹ lọ train I mean ẹ lọ sí official training kí ni sọ dáadáa mo rò pé ti train over and again gbogbo training tẹ́ ẹ ṣe látijọ́ yìí ẹ dákun ẹ ṣàforíjì fún mi o èèwà bí wàá bu yín o gbogbo training náà látijọ́ yìí tíjọba ọmọ sí o tíjọba ò fọwọ́ sí bọ́lá ń bá ilé mu wa ẹni tó bá dúró ẹ̀wọ̀n gbàtí mo dẹ́ give approval 2022 program náà ọdún mẹ́rin ni ẹ pè é táwa university tó gbà immediately tó bẹ̀rẹ̀ 2023 ọmọ ó lò 2023 2024 2025 2026 by 2026 àwọn ọmọ wọn graduate àwọn ọmọ tó bá ṣe degree táwa university tó bá ṣe diploma ọdún méjì 18 months minimum ní diploma programs àwọn ọmọ tó bá ṣe diploma ó ti graduate báyìí sẹ́wọ̀n pé ibi tí ẹni tí ọba ṣe ń nu wa ibi tí láti rí rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí túnú ibi tí wọ́n ti sọ pé quack no àwọn tó bá jára sẹ́wọ̀n ni ó sọ àwọn tá a bá ṣe di quack ok àwọn ni ó sọ á di èrò ẹ̀yìn láìpẹ́ láì jìnnà kò ẹja bẹ̀rẹ̀ látòrí ara wa tá a bá tiẹ̀ wá sọ́ra tá a bá kọ̀ tá a bá ṣe torí pé gbogbo wa tá a jókòó yìí ọgbàlagbà gbogbo wa ó bí nǹkan kọ́ àgbà láfi ṣe báwa bá kọ̀ tá a ronú pa àti dàgbà ok àwọn ọmọ kéékèèké kan ó ṣe wọ́n padà mú ọ̀pọ̀lọpọ̀ wa lọ́lọ́pàá lọ nítorí pé wọ́n ṣe ìjọba wọn sọ pé àwọn èèyàn làwọn recognize gbogbo àwọn ìkúta wọn ṣe nǹkan tí ń ṣe tá a fi bí ẹni tá a fi ń tọ́ wọn wọ́n wà mọ́ sọ pé rárá torí pé ẹ̀ níwèé ìjọba fún di eléyìí ẹ dákun mo gbọ́ wa níyànjú ẹ jẹ́ àwòbò láti ṣe látàrí láti bí ẹgbẹ́ wa ó túmọ̀ sí pé ẹgbẹ́ gbọ́dọ̀ ṣe nǹkan kan àwọn skul wo ni ti ń ṣe kó lè bá àrọ̀rùn fáwọn tá a jọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ collaborate pẹ̀lú àwọn skul tí ti ń ṣe a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ẹ jẹ́ arántí o èyí tíjọba dálẹ̀ wọ́n pè ní bachelor's degree in complementary and alternative medicine ní skul kan tí mo mọ̀ wọ́n ṣọ́tẹ̀ wọ́n pè ní BCAM náà pé bachelor's degree in complementary and alternative medicine now CCMAS jọba ní curriculum jọba ọwọ́ àfààyè kìíní kan lẹ̀ ibi tọ́lọ̀ ti bá wa sẹ́nu as prophetic medicine practitioners CCMAS wọ́n àfààyè lẹ̀ NUC wá ní ọ̀dà kí Nàìjíríà lè bá a dá láti bí training àwọn sọ 70% core curriculum ẹ̀yin schools ní kọ̀ọ̀kan ẹ lọ́ mọ́ sọ ní tẹ́ ẹ bá fẹ́ ní tẹ́ ẹ bá fẹ́ káwọn graduate yín dì ẹ lọ́ mọ́ kọ́ ṣùgbọ́n ẹ jẹ́ àmọ́ 30% ẹ lọ́ contribute 30%. ó túmọ̀ sí pé tí ẹgbẹ́ yìí bá fẹ́ ṣe dáadáa ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí àwọn school wo ló ti gba approval NUC àwọn school tó ti gba approval wọ́n wà lẹ́nu pé wọ́n ń ṣe 30% contribution tiwọn lọ́wọ́ báyìí kí wọ́n tó wá sọ pé 30% tiwọn tí àwọn babaláwo nìkan ni wọ́n wà ń bẹ̀ ẹ jẹ́ kẹ́gbẹ́ yóò tètè lọ bá wọn o fàpẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ọkọ̀ méjì ní láti bẹ̀rẹ̀ tí àbárọ̀ ọmọ ẹgbẹ́ yìí àbí tí àbárọ̀ ẹgbẹ́ yìí lódìdí kí wọ́n lọ bá management unilag pé ẹ dákun àwa ní báyìí we have interest in this kẹwàá contribute 30% pé component tiwa ó nìyí kò sẹ́ni kankan ní yín tí ó lè ṣe program unilag o torí pé traditional medicine wọ́n ṣe àti Chinese medicine àti Ayurveda Indian medicine àti gbogbo yòókù for foreign àti gbogbo other forms of complementary and alternative medicine ni wọ́n ṣe wọn ò ní ṣe prophetic and Islamic medicine unfortunately it is a very sensitive thing ṣe pé wọ́n pè sínú ọ̀rọ̀ religion ni ok ẹ wá lẹ̀ sí mbẹ̀ àbí nǹkan ẹ wá sí mbẹ̀ ẹ wá níbo ni ẹ ti pín ṣe mọ̀ pé the biggest nítorí ẹ̀kọ́ jẹ́ the biggest challenge fún ẹgbẹ́ yìí nìyí a gbọ́dọ̀ tètè ní kíákíá báyìí ká gbéra gbogbo skul káàkiri ká bẹ̀rẹ̀ sí collaborate pẹ̀lú wọn pé àwọn àbí o àwọn àrà ń ṣe báyìí o báyìí láti ń ṣe so that nígbà tó olúkálùkù wọn bá máa submit 30% contribution for NUC a ti fi Islamic and prophetic medicine sí ṣe one of the specialties
ó rọrùn dáadáa wọ́n ti pè ní complementary and alternative medicine. Every school tí wọ́n bá ṣe ká ní tàwọn babaláwo ní ẹ fẹ́ ṣe traditional medicine ti Nàìjíríà ní ẹ fẹ́ ṣe ẹ sọ fún ọ pé okay that is a specialty A ẹ bá fi ti àná kan prophetic Islamic medicine specialty B so that ní school yẹn wọ́n lọ sọ fún ẹ pé okay a ní specialties méjì a ti mọ táwọn ọkọ̀ 30% ya gbogbo alájọkọ 70% ten use ìgbélẹ̀ nígbà tó bá ń dé 300 level 400 level ká tó jáde àwọn ọkọ̀ Islamic medicine ti ya àwọn náà ọkọ̀ babaláwo tiẹ̀ ẹ jẹ́ wọ́n máa pọ̀ fún àwọn ní ọmọ ìbára náà kàlùkù nóòtù àbáà ní ìkànnì gbogbo yìí náà ní bọ́lọ́ ń wíjọ́ àwọn kẹ̀pẹ́ lọ́fọ̀ ni etí a náà nù kọ́lọ́nkọ́dá nǹkan sàṣẹ rọrùn fún wa so alákọ̀ọ́kọ́ nìyẹn tọ́jú wípé ó ti jẹ́ skeletal framework lára nǹkan tá a bẹ̀rẹ̀ sí rò pa fẹ́ sí ẹ dákun mo ti lọ pọ̀ mọ́ra wọn mo mọ̀ pé ẹ̀yin olóye mọ̀ ń bá sọ̀rọ̀ ẹ dákun ẹ bá mi sí ìwẹ̀ ẹ gbé kabiọ́ dáa kó sì lábọ̀ tó dáa ọlọ́wọ́ guide wa right now níbí yìí mo fẹ́ mention pé ẹ dákun yìí fẹ́ polówó school o ṣùgbọ́n school kan tí Dr. Payemi jẹ́ part of it dáadáa àwọn kan díẹ̀díẹ̀ níbí náà wọ́n jẹ́ part of it wọ́n ti develop curriculum tí wọ́n débi kan nítorí pé mùsùlùmí lẹ́ tó ní ok ọwọ́ àpè àwọn brothers ibẹ̀ láti bẹ̀rẹ̀ ẹja ní speciality so speciality tí mo sọ ohun kì í ṣe pé mo ẹsẹ̀ ń rò ó àti jẹ́ part of it ọ̀dà àárẹ̀ ní at the point gbọ́dọ̀ láti fẹ́ ṣe o tabako ní Islamic medicine dó ibẹ̀ lápadà sí àní ní oppositions báyìí sáwọn èèyàn ní gbógun tí a wọ́n wá yára ní word kan wọ́n ní Yunani àṣọ Yunani at the point ẹja jẹ́ Islamic náà kò yẹ kó wọ́n gbà bẹ́ẹ̀ nìkan dáa school yẹn ti wá ní specialties mẹ́rin Ayurvedic medicine torí àwọn tí wọ́n bá ṣe ọ̀dà àwọn tí ó travel out tí wọ́n pa wọn lọ India ẹja train wọn kára yìí lọ Chinese medicine torí àwọn tí wọ́n bá ṣe léyìn náà àwọn tí wọ́n pa wọn lọ UK náà wọ́n ń ṣe ń bẹ̀ dáadáa káwọn náà ráyè lọ traditional medicine àwọn máa pọ̀fọ̀ ń bẹ̀ náà Mercy Medical University èmi sọ fún bóyá pòfẹ́tọ̀ ọgbẹ́ni wá já pọ̀fọ̀ ẹni tó bá lọ́fọ̀ jẹ́ ọ̀pá ni èmi ọ̀sán àmọ̀pọ̀ tí wọ́n yí pọ̀fọ̀ létí á bá a bá rẹ̀ ń tọ́lọ́ fẹ́ wá kọ̀fọ̀ ẹjẹ́ bá wà bàbá ẹlẹ́bù ìbọn Ọ̀ṣun ni ẹ wà kó wá máa kọ́ ńgbà wọn bá kọ́ tẹ fọ́nṣà jù kejì wọn máa lọ tiẹ̀ káwa ní olè bá àrọ́ náà lọ àwa ni Islamic and Arabic traditional Arabic and Islamic medicine I think that is the name tàwa kan adopt mo fẹ́ sọ eléyìí àbí mo sọ eléyìí pé specialties ti wà nítorí pé tí ẹgbẹ́ yìí bá bẹ̀rẹ̀ sí káàkiri àfi ká ṣe tí yóò jẹ́ pé gbogbo wa láfẹnusọ̀ kan táwa ti ní láti school kan títí sọ fún ẹ̀yìn sí pé àpè ní traditional Arabic and Islamic medicine àfi kí gbogbo yẹn tí wọ́n bá pè bẹ́ẹ̀ kó wọ́n pè ní the same thing ní òní ní àní bá débi pé àwọn mùsùlùmí dé sẹ́ẹ̀rí pé wọn ò tó fẹ́nu kò ẹ dákun mo feel pé important ká ní àwọn information yìí alákọ̀ọ́kọ́ nu ara tíntín exist tọ́jọ́ bíi skeleton fún regulatory framework ìkejì ni pé eléyìí àṣírí mo fẹ́ tú àwọn kan ti mọ̀ àṣírí tí mo sì fẹ́ tú yìí ẹ dákun ìní dájà lẹ́ o ìní dájà lẹ́ láàrin èmi àtẹnì kankan dèkódépò pé yín dájà lẹ́ láàrin àwọn èèyàn síra wọn mo kàn fẹ́ tàṣírí o kó lè bá a jíńjà wa láti ṣe nítorí ká ṣe another already existing skeletal framework for regulation of prophetic medicine ni pé láti tipẹ́tipẹ́ tí mò ń sọ yìí èmi mọ ìtàn dé 1990 act to establish Medical and Dental Council of Nigeria MDCN as in act to gbé Medical and Dental Council of Nigeria lẹ̀ láti tipẹ́tipẹ́ mo lè sọ dé 1990 ẹ dákun sá àti ọ wọ́n tún wá ṣe kí ni wọ́n ṣe wọ́n tún review act 2004 the latest one tí National Assembly àwọn ò tí review the same so every act yẹn wọ́n ní act cap M8 of 2004 ó sọ pé ìjọba ní Medical and Dental Council ẹ máa regulate medical practice dental practice and alternative medicine practice ẹgbẹ́ tí wọ́n sọ ní tí ìjọba ní kí MDCN kí máa regulate ẹ máa regulate self regulate nígbà tí wọ́n bá regulate wọ́n mójútó training teaching wọ́n mójútó training teaching bóun ni ẹ ti kọ́ wọ̀nyẹ kí ni ẹ kọ́ ọ nígbà tí wọ́n bá parí tán wọ́n wá sọ pé ẹ káàbọ̀ wọ́n ṣe induction fún yín wọ́n fún yín ní license wọ́n wà tó wá mójútó yín nígbà tí wọ́n bá yà sí practice
ní tí ìjọba ní wọ́n máa ṣe nù ẹ máa regulate and alternative medicine tó bá jẹ́ pé gbogbo wa la mọ̀ pé la gbà pé prophetic medicine is a form, is a composite, a component of complementary and alternative medicine tá a ti ní framework fún teaching training ní ìsìn a jẹ́ pé gbogbo wa yìí ló yẹ ká ṣe training tó wà official tí medical and dental council ó fi sọ fún wa pé license ni ẹ máa practice law eléyìí náà ti ń exist bá ti darapọ̀ mọ́ ìlókù ìyẹn tí ń tí exist tí mo sì mọ̀ pé gbogbo wa mọ̀ dáadáa eléyìí ń relate mọ́ àwọn products wa torí mo mọ̀ pé a ní products lóríṣiríṣi bá a ti ń formulate gbogbo wa la mọ̀ pé federal government mandate National Agency for Food and Drug Administration and Food, Drug and Clinical Control NAFDAC eléyìí náà ti wà kì í sáànà lọ́sẹ̀sẹ̀ wà for the various products and say our framework tó ti wà nílẹ̀ nìyí tàbá wọn ronú pé bóun ni framework yóò ti wá dọ̀kan tí ó fi dọbẹ̀ fún gbogbo wa la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí sáré bóun ni nígbà tó bá délẹ̀ tán tí òfin ní yọ wálẹ̀ torí nǹkan tí ó padà ṣẹlẹ̀ nu ẹni tí ó bá múra kó ní ntọ́yẹ kó ní yọ padà yọ ọ́ lẹ̀ o ká sọ pé ní individual ní ẹgbẹ́ gbọ́dọ̀ kójọ gbogbo wa gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan sí i wọn kò àti fìmọ̀ ṣọ̀kan nígbà tí vice president ka switch wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó wà into prophetic medicine àti kóra wa jọ àwọn tá àti kójọ pẹ̀lú wọn ẹ̀dá kò ẹja kóra wa jọ ẹja dọ̀kan náà nítorí eléyìí tó bá jẹ́ pé a sọ̀rọ̀ pé ṣé benefit wà nù regulatory framework tá à ń sọ yìí ẹnì kankan wà ní ọ̀rọ̀ kọjá àǹfààní náà ká tó máa sọ̀rọ̀ pé àwọn tá à ń deal pẹ̀lú ọjà àǹfààní náà bó ti wùlọ̀ kéré tó èmi tí mo jọ́ ọmọdé yìí táwọn yẹn bá ti gbọ́ pé medicine and surgery àwọn àbá ni mo fi jọ ọ̀pọ̀lọpọ̀ yẹn wà dídí àbá nǹkan àbí nǹkan ń ṣe àná ẹ̀kọ́ dókítà mbọ̀ dókítà mẹ́rin níbo ok ó mìíràn pé tí gbogbo wa náà dànù alẹ́lẹ́yìn náà ni ebi ìjẹ́ ẹ̀dá tọ́lọ̀ ń dá sára ìrìn kankan nù that you will be prestigious become prestigious kálá àti ẹ̀fẹ́ nǹkan kan mi ẹjẹ́ àgbàgbé pé ọlọ́run ti ẹ̀sán lẹ́sẹ̀ dáadáa lọ́rùn the fact pé á di àgbo sẹ́ẹ̀ wọ́n sọ pé you are welcome kọ̀ wá ní díẹ̀ tá à ń ti ń pa lówó ọlọ́run bá túbọ̀ fà bárkà sí kọ̀ wá ní díẹ̀ natural fact ṣe kókò ní dídọ́ yóò tó wájẹ́ kó wuyì sí torí ẹ̀ pa owó náà very legally ni dókítà tí ó bá lójú àánú ẹ bá rí ọsùtù tó rí bíi kílò kan mẹ́rin ẹ gba káàdì owó káàdì gan ti fẹ́ẹ̀ tó nǹkan mìíràn fún ẹlòmíì kọ́mọ́ ti tọ́jú gan so ká ní lábẹ́ pé medical council ìjọba lónìí ó ti sọ pé kí lọ́mọ ṣe sẹ́yìn pé ọ̀run dé sí so láti bí kí mọ́ bá gba gbogbo àsìkò wa mo ní ensuring proper nítorí pé àti àwọn skeletal framework mo wá sọ pé ensuring proper regulatory framework kí ló yẹ ká ṣe mo ti sọ skeletal framework medical council ń bẹ́ẹ̀ wọ́n ti ní nǹkan tíjọba ní kan wọ́n ṣe ìjọba ti ní wọ́n mọ̀ sí nǹkan tẹ́lẹ̀ NUC wà ń bẹ̀ ìjọba ti fọ́ láṣẹ wọ́n mọ̀ sí nǹkan kan relating to training NAFDAC wà ń bẹ̀ ìjọba ti fọ́ láṣẹ kan wọ́n mọ̀ sí nǹkan kan nǹkan mẹ́ta at least èmi sá mọ̀ tó ní í ṣe pẹ̀lú táwọn sọ yìí táwọn eléyìí bá ti wà ń bẹ̀ kí wá bó láti fẹ́ ṣe proper regulatory framework mo wá ní steps that we must take mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí national president wa vice president ẹ̀dá kan ẹ̀ máa take ẹ̀ steps tí èmi rò pé wọ́n yẹ ká gbé àwọn ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ engage the stakeholders in awareness and advocacy ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ walita kummenkum humatin àbí kuntum khairan humatin ukhrijat linnasi ajẹ́ pé iṣẹ́ dé báyìí engage the stakeholders in awareness and advocacy gbogbo yẹn náà wà ní stakeholders àtọmọdé àtàgbà àtàwọn ọmọléèwé òkè àwọn ọmọ kéékèèké á sì catch them young àwọn àgbàlagbà nítorí pa ọ̀pọ̀lọpọ̀ wà tá a nídìí nínú wọn á lọ bí á lọ kókó àwọn náà wọ́n bá lọ we must engage them in advocacy and awareness Lekki Muslim Ummah Aba Imam iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí ẹ̀ wà ní fi wá lẹ̀ Lekki Muslim Ummah láwọn àlò tí báwọn máa sọ pé àwọn òdò tí a bẹ́ẹ̀ láti jẹ́ wọ́n reach gbogbo tí ń jẹ́ Muslim Ummah pátápátá torí àgbẹ̀rọ̀ bẹ̀rẹ̀ eléyìí láti ẹ̀gbẹ̀rọ̀ kọ́kọ́ sí nasfat korib kìnìkan jamia kìnìkan nǹkan gbogbo tí ń jẹ́ mùsùlùmí bóò láti fẹ́ ṣe tí prophetic medicine
tí ó fi jẹ́ core of this complementary and alternative medicine tí ìjọba ti recognize tí wọn ò fi ní yọ sẹ́yìn tí wọn ò fi ní yọ sọ́tọ̀ tí ó fi lọ seamlessly gbogbo ìbáradá ó gbọ́dọ̀ ọkọ mọ̀ nípa ìdáadáa náà ìwọ̀n bẹ́ẹ̀ tó lọ́wọ́ wàá lò àti wàá lọ bá wọ́n yẹ èso ẹ̀yà ará Èkó báwọn ará òkè tí wọ́n ń pè ẹ̀yà ará Èkó bọ́ọ̀ láti rí President Tinubu nígbà wọn bá wálé ara kòkó tá a gbọ́dọ̀ lọ́nu tí ó kàn sọ fún Minister for Health pé àlípàtà ìwọ ọ̀ya go and do this for me a gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo eléyìí o. By the time we are able to do all those ones, the legal framework is established. What about admit into whatever tabafeko admit to? So money alakoko engage the stakeholders in awareness and advocacy. Elakeji, educate the public about the benefits and risks of prophetic medicine and about the regulatory framework that governs its practice. Okay, educate the public. That's the lane you know. Ẹlẹ́ẹ̀kẹta tó yẹ nígbésẹ̀ establish standard for training látọ̀dọ̀ wa bí kí wọ́n tó ké sí a kí wọ́n tó pè á torí advocacy wa public awareness wa yóò padà lead sí pé ìjọba ó pè àpérè abóò lẹ́ ti fẹ́ ẹ jẹ́ káwa náà tètè gbígbésẹ̀ kí ni standard for training ibẹ̀ ni ó ti necessary ká dá sí curriculum táwọn universities ọmọ ṣe àníṣe ìjọba ti fààyè lẹ̀ pé gbogbo university àwọn àti ní university kánì ń tàṣí náà ní pé ọdẹ ẹja ní yunifásitì ọdẹ ẹja bẹ̀rẹ̀ sí ṣe kọ́mọ̀ wulẹ̀ pẹ́ mọ́ ok bàbá tiẹ̀ ní yunifásitì àná títí wọ́n fi wọ gbogbo àwọn yòókù tí wọ́n fẹ́ ṣe torí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yunifásitì fẹ́ ṣe wọn ò ní muradi prophetic medicine o muradi complementary medicine náà ní o intention ayurvedic àti Chinese medicine náà ní o tá a bá lè dè lọ sáré bá wọn ò ní roro prophetic medicine torí tẹ́ ẹ bá ka how many universities ló wà ní Nàìjíríà over 200 àbí ẹja bẹ̀rẹ̀ láti south west àwa yìí ká sọ pé ó jẹ́ 60 èyí sọ pé 60 ló jẹ́ o mi ní fact about mélòó ni ṣùgbọ́n ẹja sọ pé 60 ló jẹ́ tẹ́ ẹ bá sọ pé mélòó ni leadership ẹ jẹ́ mùsùlùmí tá a bá ka 20 ẹja presume pé àti ẹ̀ ti ní ẹ̀ tán pọ̀ 20 ẹ wá bẹ̀rẹ̀ ayé pé àwọn leadership táwọn jọ ọmọ ní net team yẹn ǹjẹ́ wọ́n mọ nǹkan kan tí ń jẹ́ prophetic medicine sá àwọn ni wọ́n sì approve ẹ̀ ó túbọ̀ sí pé nígbà tó bá débi kan tá a bá tètè bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí a báyìí yóò débi kan tí wọ́n bá yọkó mbẹ́ so àfi kí a tètè bẹ̀rẹ̀ sí establish kí ni standard for training mo kọ́ ọ́nù bracket pé curriculum requirement and development ẹjẹ́ àtètè dá sí bóyá màá sọ pé kó lè bá àrọ̀ ọlọ́run kó lè bá àrọ̀ wá lọ́rùn template kan tí Mercy Medical University mo sọ ń lò Dr. Payemi ní lọ́wọ́ tó bá bá constitute committee ni committee lè wò ó sọ péye kó wá jẹ́ pé náà láàmú ṣe káàkiri kì í ṣe Mercy Medical University lónìí o ok àbọ̀ òní bá ti sọ náà tí òfin ní dojúrú Mercy Medical University ò ní copyright sí ìwọ́n bá yẹ tó develop ẹ̀ wọ́n ṣe fi sabilillahi fún Mercy Medical University ni ok nínú ìwọ̀n bẹ́ẹ̀ yẹn Dr. Payemi wà ń bẹ̀ ó mì pé Dr. Payemi ní copyright sí tó bá choose pé gbogbo university náà la fẹ́ fún tí gbogbo wa bá jọ wò ó pé this is very suitable ká tètè nílẹ̀ báyìí pé curriculum wa tí ó jẹ́ component traditional Arabic and Islamic medicine òun nìyí ó ṣe kókó gan ká tètè establish ẹ̀ then again ká establish standards for clinical practice guidelines for practice ẹgbẹ́ lè bẹ̀rẹ̀ sí lè rẹ́yìn guideline for practice ẹ jẹ́ consult medical council kí ni guideline for practice tiwọn ẹ jẹ́ wà náà mọ̀ sí nǹkankan nursing council kí ni guideline for practice wọn gbogbo àwọn council yòókù tó ti ní regulatory bodies ní ọ̀sọ̀ guidelines tá a bá padà gba débẹ̀ wọ́n padà sí guidelines fún aṣùgbọ́n kó lè bá a máa la àbí kásẹ̀ sọ pé nítorí ìjọ tí wọ́n bá pè á fápẹ̀rẹ̀ tó ń bá ní kárí lobbying náà ṣe tí president Tinubu wá sọ pé aláwùsá sọ fún àlípàtẹ̀ pé mo ní kó ṣe báyìí ní Ministry of Health aláwùsá wà ní education ọ̀rọ̀ training òní ọ̀yẹ́jú ẹ̀ yóò sọ pé okay where are the leadership ẹ wá tá a bá wá déwájú rẹ̀ tá a bá ti ní nǹkan kan tó sángílítì àwọn kìíní ọmọ tí wọ́n ń ṣe tá a bá lọ́dọ̀ àlípàtẹ̀ náà pé leadership ẹ wá yóò wà ránṣẹ́ sí Fatima Kyari registrar medical council pé okay sit by me let us listen to them mùsùlùmí ni ó lóòótọ́ o àti àlípàtẹ̀ àti Fatima Kyari mùsùlùmí ni haúsá ni ẹ́ ṣùgbọ́n èmi ò rò pé wọ́n ní knowledge
what prophetic medicine is. In tó jẹ́ kí n sọ pé èrò bẹ́ẹ̀ nìyí ẹ dákun kì í ṣe ìgbéraga. I am one of the resource persons for MDCN accreditations àti wàá lọ káàkiri àti ìrí school tó ló ń fẹ́ sí complimentary but nígbà tí mercy fẹ́ sí mo wá ní kọ́sì láti pè ẹ dákun this is happening ẹni tó wá dàbí lóhùn deputy registrar medical education Professor Adekunle and you think we can regulate Dr. Wakaba but you think we cannot regulate it. Fatima Kyari wà tún débẹ̀ tó jẹ́ mùsùlùmí ẹni tó jẹ́ registrar nígbà náà mùsùlùmí ni Dr. Sanusi kò yẹ mo ní kíni kò yẹ gbogbo complimentary ò yẹ ó túmọ̀ sí pé Áfíríkà tètè mọ́ kí la fẹ́ gbélé ẹ lọ àwa lásàlẹ̀ yìí fún ọ o tábà tí wàá ní standard for practice tá a sọ fún ọ pé bá a ti fẹ́ máa ṣe nìyí àní rí nǹkan kan gbélẹ̀ wọ́n wàá bí àwọn kan tí ọ̀mọ́ nípa níta fẹ́ máa ṣe wọ́n wàá ṣe lé lórí òkè àwọn àpàràmọ́ ọjà wọ́n sọ pé kọ̀tà àwọn mùsùlùmí àti sọ pé ká mọ̀ regulate o àti mọ̀ kó wà láti mọ̀ tí wọ́n mọ̀ dálẹ̀ nìyí mo ń fi emphasize the fact pé láti ṣe lọ ẹja bẹ̀rẹ̀ sí establish standard for training and practice. Number 3 tí mo kọ síbi àbí number 4 ẹnì kọ̀ọ̀kan wa àbí kábẹ̀rẹ̀ látòrí ẹgbẹ́ ẹja ensure bó láti fẹ́ wà certified officially ẹ̀rọ language mo sọ official certification mo wá sọ pé ó ti wà ẹ dákun torí Ọlọ́run ẹgbẹ́ ẹ jẹ́ ká encourage àwọn members wa kábẹ̀rẹ̀ sí ṣe program yìí polówó skul ẹ dákun torí Ọlọ́run o bá a bá ṣe àwọn tí ó ṣe wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa bóyá kò jù bá ń lọ ok ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí work on bó láti wà licensed ìmí tí mo jẹ́ ó jẹ́ step tí mo rò pé ẹ ká bẹ̀rẹ̀ sí embark on regulatory oversight ìjọba ló yẹ kó ṣe lè ṣùgbọ́n àti ìjọba kọ́ mọ́ ṣe èmi ọ̀mọ̀ bóyá ẹgbẹ́ yìí ń ṣe à ń monitor ara wa àzìnà àwọn ọmọ ẹgbẹ́ gan sáwọn leadership ẹgbẹ́ sẹ́ monitor ń tà ń ṣe àwọn ọmọ ẹgbẹ́ agbọ́dọ̀ faralẹ̀ kí wọ́n sọ pé rárá kò yẹ kó ṣe báwọn báyìí ní standard sẹ́yìn pa àti bẹ̀rẹ̀ láti wí kákọ́kọ́ establish standard practice guidelines for standard practices tàbá establish guidelines for standard practices tán agbọ́dọ̀ tó wá bá débi pé ká ní nínú ẹgbẹ́ regulatory council ẹ̀já pè é báwọn àbí whatever name tábàlì fún ọ tí wọ́n máa lọ káàkiri pé bóun ní practice eléyìí wà nkíni kan eléyìí wà nkíni kan bóun ẹ̀ ti ń ṣe tí wọ́n rí i pé gbogbo wa ń ṣe dáadáa eléyìí ni ó ràn án lọ yóò ti jẹ́ ó máa la nígbà tí ìjọba bá gbà á tí wọ́n bá tẹ́wọ́ gbà á kò ní jẹ́ tuntun sí a kí lè ká máa ṣe eléyìí kékeré sọ pé mo rò ó pé eléyìí náà ó yẹ kó wà lára steps tó yẹ ká take from now on èyí tó kẹ́yìn nínú àwọn tí mo kọ ó ní pé ká foster collaboration between our target practitioners of prophetic medicine àti àwọn tí ń ṣe conventional practice tó bá ti débi kan tí wọ́n bá gbà wọlé dáadáa tọ́lọ́mùbá ní kọ́ gba national assembly kọjá tó bá ti dé àyè kan national assembly wọ́n wá sọ pé public hearing wọ́n wá pé gbọ́n tó wà ní health care field pátá nurse community health worker kìíní gangan gbogbo yẹn wá gbọ́ àwọn kan wọ́n ní prophetic medicine làwọn fẹ́ máa ṣe o táàbà wá dọ̀rẹ́ wọn wọ́n pariwo orí alẹ́ níjọ́ náà wọ́n tì í ta. And as a result of that, we must begin to foster collaboration. Bàbá ti ráwọn nurses. Ẹja mọ̀ pé bó ti wùlẹ̀ ó kéré tó nínú pa àmójútó àwọn patients wa, a gbọ́dọ̀ mọ́ give nursing care, a give ẹ̀. Kì í ṣe pé àfọ̀ ní nǹkan lásán. You will give nursing care. Àwọn nurses. Tọ́wọ́ pa àfẹ́ ṣe dáadáa, tá a bá wà trained properly, tá a bá ní formal training tá à ń sọ yìí, a gbọ́dọ̀ mọ́ ṣe ìwádìí. We will relate with medical laboratory scientists. Bẹ́ẹ̀ bá ṣe ìwádìí ẹ̀ ní mọ̀ tí ń ṣe yẹn. Tọ́ àfi tó bá jẹ́ pé nínú ìmọ̀ ìmọ̀ ẹ̀dá kò ṣàforíjì fún mi nínú nǹkan tí wọ́n máa ń kọ́ lé tíá a máa ń ṣe yẹn dáadáa lé tíá káwùsà jí àláìka yìí kì í sì báyálà àfi tó bá jẹ́ pé ẹ̀ ṣe diagnosis láti bẹ̀rẹ̀ lókù o ẹni tó bá bẹ̀rẹ̀ lóye bẹ́ẹ̀ bá ṣe diagnosis Dr. Aláfíà jí iṣẹ́ ìbínú ẹni tí ò bá ṣe diagnosis láti bẹ̀ o àfi kó ṣe laboratory investigations ẹ̀ wá ṣe food blood count ẹ̀ wá ní kìnnìkan ní í ṣe ẹ̀dá kò mẹ́jà máa pààyàn mọ́ o tábà wá sí lẹ́yìn ẹ̀ mọ̀ pé a gbọ́dọ̀ collaborate pẹ̀lú wọn. We must be friends to all health workers. Láti bẹ̀rù lọ mo fẹ́ sọ pé recommendations náà mo ti sọ ṣùgbọ́n kó lè bá a jẹ́ nítorí wà nínú àkọọ́lẹ̀ kó lè bá a ṣe é ṣe fún wa mo ní number 1 professional association ẹgbẹ́ yìí mọ̀ n bá wí o to aggressively create awareness among and collaborate with Islamic groups and individual influential Muslims on the benefits of training and practice
of prophetic medicine. ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ recommend ni pé Islamic groups eléyìí ni mo ti rán àbáwá imam lẹ́ẹ̀kan Islamic groups to lobby government to prevail on Medical and Dental Council of Nigeria. ẹ wo lọ́gbẹ̀ẹ́ tí mo lò ṣùgbọ́n ẹ mẹ́jọ ojú bí lọ o kó wọ́n sọ pé mo fẹ́ jẹ́ àwọn sùn ẹ dákun ẹ mẹ́jọ ojú bí lọ ṣùgbọ́n ìjọba gbọ́dọ̀ prevail on them on Medical and Dental Council of Nigeria on a mandate to regulate the training and practice of complementary and alternative medicine. Baba Imam iṣẹ́ ilé yẹn dákun torí Ọlọ́run ẹ bá a ṣe tá a bá rí ẹni tí ó bá wa lọ́bì tí ìjọba fi lè prevail the only thing tó lè jẹ́ àárọ̀ náà lọ́nu regulatory framework tá à ń sọ yìí àwọn colleagues wa ní medical council kò yẹ ń tà ń ṣe pàápàá jùlọ nítorí pé wọ́n ronú pé àwọn ẹ̀rọ káwà tí ò appear scientific sẹ́mi pé kì í sọ̀nà tiẹ̀ wọ́n rò pé kò appear scientific ìwọ̀nba tẹ̀mí mọ̀ the little of science tó bó ti kéré mọ ní kékeré mọ èmi ń ṣe research ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ní scientific basis nítorí pé àti ìwádìí wọn mọ̀ wọn ò mọ̀ pé ní scientific basis wọn wá sọ pé àwa ní ṣe torí pé wà ń bẹ ìjọba ní wọ́n ṣe wọn ò ṣe ni ìfẹ́jọ́ wọn sọ èrò ṣùgbọ́n tá a bá wọ́n náà láti gòkè lọ táwa lọ́n tí ó pe pati àti Fatima Kyari pé ẹ̀yin guys kí ló dé ẹ̀ máa ṣiṣẹ́ yín rẹ̀ ṣiṣẹ́ yín they will look at us wọ́n ṣe due diligence wọ́n ṣe needful fún wa ó mean pé tá a bá rẹ́ni sọ bẹ́ẹ̀ tá a bá rẹ́ni ṣe bẹ́ẹ̀ to prevail on them ẹnì kọ̀ọ̀kan wa ni ó padà wà licensed licensing lè difficult o medical council ìṣẹ̀rẹ̀ rírọ̀ o ẹni tí a bá ti pass prescribed exams kò ní fún license sẹ́yìn pé wàhálà wà jẹ́ tolúkálùkù wa ẹni tó bá wù kọ́ mọ́ múra ẹni tó bá wù kọ́ mọ́ ní required knowledge and skills tí wọ́n fi fún license láti mọ̀ kókó ṣe wọ́n tán ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìjọ ẹja gbìyànjú láti ṣe léyìí. ẹlẹ́ẹ̀kẹta mo ní professional association ẹgbẹ́ yìí to collaborate with sister professional associations ti àwọn ní ayurvedic ti àwọn ní Chinese ti àwọn tilẹ̀ wa náà ẹ dákun ẹ jẹ́ collaborate pẹ̀lú wọn. To collaborate with them because we all are involved in complementary and alternative medicine. Ṣé àwọn pé skeletal framework tíjọba mọ̀ tíjọba ti identify complementary and alternative medicine náà pé ẹ wá jẹ́ àwọn bò láti pe àwọn náà kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe iṣẹ́ méjì yìí for concerted effort on FG prevailing on MDCN to unequivocally discharge our duty of regulating the training and practice of CAM, including issuance of practices license to CAM practitioners. B. Advocacy to universities. Can collaborate to advocate to universities and request for mounting BCAM, Bachelor's Degree in Complementary and Alternative Medicine, and DCAM, Diploma in Complementary and Alternative Medicine, academic and professional training programs for their members' massive training, for massive training and certification of these members. Mo mọ̀ pé tọ́lọ̀mbá ní ká lè look into these recommendations tọ́lọ̀mbá guide wa ara ìta lè ṣègbésẹ̀ tó yẹ lórí wọn gẹ́gẹ́ bí mo ti ń sọ bí ìmọ̀ ẹni tó nímọ̀ kékeré ń pa rẹ̀ Ọlọ́run ó ṣe ní ọ̀nà tí ó gbòòrò fẹ́ni kọ̀ọ̀kan wa. aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahu Akbar. Jazakumullahu khairan. We appreciate the efforts of our distinguished lecturer, Professor Adekilekun, for taking us through the processes that we need to adopt to formally have a regulatory body for this noble association. While he was delivering a speech, of course, our host, who had been here all day with us, but let me re-recognize him, our leader, our Imam, Sheikh Dr. Ridwanullah Jamia, the Imam of Lekki Central Mosque. Aki, our Baba Imam, Olomasajiki Ari Wakpe. Benani, I would like to also recognize the presence of our Imam, Abu Lubaba Imam Tawfiq Busari, who is the director of Darus Saada Islamic Center
Iyana Ilobo in Ogun State. You are welcome, sir. I've also been asked to recognize and invite to the high table the following persons: Dr. Qasim Oyelaki, CEO of Ar-Rayhan. Oh, he's on the high table already. Okay, good. Also, Abu Mazidat Al-Khair, all the way from Abuja, who is the director and CEO of the International Institute of Islamic Therapy, Abuja. You are welcome, sir. Please come to the high table. Also to join members of the high table is Dr. Qasim Olawale Ola King. Where is he? Ola King. Is he here? To also join members of the high table. While the lecturer was presenting his paper, he made mention of some things, Ola King high table, that tickled and piqued my interest, especially with regards to formally integrating this noble profession into our higher institutions. And I want to also suggest, as part of the recommendations, that Muslim faith-based institutions in Nigeria should also begin to work together with IPMAN to see how we can have a framework, we can have a course that would be undertaken by our undergraduates in Islamic studies. Because I also believe that graduates of Islamic studies in most of our universities, at the end of the day, end up becoming jalabists. And that is the honest truth. They end up becoming jalabists, and some even believe that there is no difference between jalabism and Islamic medicine. Somebody actually said that because he was angry. But the truth is that this is a noble profession, you know, which is similar to the orthodox practice of medicine. So I think there is a way we can actually integrate this profession into our Islamic studies department. Probably at 300 and 400 levels, we can have a course or two courses on Islamic medicine that students of Islamic studies can learn, and upon graduation, they can also be formally integrated into the association, you know, probably by going for further studies, or at least they have the preliminary knowledge of the rudiments of this profession. And I also want to be very selfish now, that inshallah, Al-Hikmah University has started its MBBS program. We were licensed to start this year, and I'll be very glad to welcome distinguished members of this association to my university and to see how we can collaborate together so that we will be the pioneer university to implement the recommendation by Professor Adekilekun. So inshallah, I will make myself